ẹjọ kí ni àdúgbò yìí tó náà. Jankara rèé o, this is Jankara. This is Jankara o. Can you see? This is bad though. This is not fair. Look at suffering and smiling. Suffering and smiling. This is Jankara o. I'm going to president yo. I'm going to president yo. Èkó tó ti rú for not 1999 o ṣeré o. I'm going to presidency. Oh, this is Jankara. Suffering and smiling o ẹ wo. Àwọn tí wọ́n ní àtẹ wọn lè pàtẹ. Àwọn tó pàtẹ wọn lè rajà. Owó rèé o. Wọ́n lọ fún presidency. Wọ́n lọ fún presidency o. Ìlú wọn Èkó rèé o. That's 1999. Èkó rèé. This is Jankara. This is Jankara. This is Jankara. Kẹ́rí. Àwọn tó gba ṣọ́ọ̀bù wọn lè ṣí ṣọ́ọ̀bù. Ẹ wo ìlú. Ẹ wo. Ẹ wo. Suffering and smiling. Ẹ wo. Àwọn kan náà ń bẹ wọ́n jókòó. Wọ́n tọ́jà. Àìsàn rèé o. Àìsàn.